Good day to everyone. Ṣé ẹ rí àwọn fẹ́ pọnpọ́ ọkọ̀ wa tí ẹ̀ ń wò yìí? Tí wọ́n bá ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́kíṣẹ́, wọ́n lè fà á kí àwọn vehicle wa kí wọ́n tanná check engine light sílẹ̀ ní ojú dashboard. Tó túmọ̀ sí pé tí nǹkan báyìí bá ṣẹlẹ̀, tí ẹ bá wà very careful, ẹ wé ti time yín, energy yín àti owó iyebíye kẹ́tọ́ tó pẹ́ máa rí solution fún mọ́tò yẹn. Kí mo tún wá sọ ni wípé tí nǹkan báyìí bá ṣẹlẹ̀, next thing fún yín láti ṣe ni pé ẹ gbé mọ́tò yẹn lọ sọ́dọ̀ àwọn auto technician, ẹ jẹ́ kí wọ́n gbé machine lórí kí wọ́n scan ẹ̀. Scan report tó bá fún yín ló máa pinpoint wípé fuel pump yín ló ti máa function. Láì jẹ́ bẹ́ẹ̀, ẹ kàn rí pé ẹ̀ ń change àǹkan tó yẹ kí máa change, ẹ máa lọ ẹ máa bọ̀, ẹ kàn máa fowó ṣòfò ni. Bó ṣe jẹ́ nìyẹn. Thanks for following us.